ajari pe olorun oba allah una ni oba to da sama ti le mo tin be ninu e tawo me de na je kan na edo olorun oba yi na la tu fi ese ijoko soso re nile oba ti o lorogun ti oloba kan mo fun olorun oba na oba na po ni ibukun o po ni ola o po ni giga o po ni ore adun wa je ri pe anaba muhammad ero no ba ni si ojise ni si ike olorun olorun ko ma ba ni muhammad ike olorun olorun ko ma gbo awon anabi olorun ti an sira masu waju eleyo ni kan lenu won iyo nu olorun ba to ga ju lo ko ma je ti awon omo leyan anabi ni okunrin obinrin won latori won awon to tele won to tele won ki ojo yonu re olorun ko so lori awa na ko lori awon oro modomo wa olorun ko ji ka ba anabi wole ola ile ola mi ta se be fun wa leni bi ti a fe gbe yewo o na ni waqfatun ma nihayati al-aam al-hijri o na ni pe a fe yira wa wo odun ijira 1442 to fe dile bayi ba se bere ta bi debi ta de yi yara ni wo yi a le pe ni evaluation teki na qayyimu anfusana a fe yewo bawo la se bodun to de le bo la se ba lo gba mi nbe a le pe ni almuhasaba accountability isisiro ko si yewu da pe ti olo tori pe jima eni gege bi osu ta fi gun arafa odun yi tabi ta fi du si arafa odun yi fama ti olo ba kadara se aji odun yi ma uzuzu hija ngbo ba di mesan lojo arafa oni wa ni osu di ogun tun ma si pe o ti fe dele Sunday jo me wa eni ni o ma je 29 to ba di 29 a ma wa re ti osu odun mi tutun leyin ji me ni osu ku ji ma kan ose ta wa wa yi o na lo se yi pe osu suri jan pale mo esiri ege bi aya ta ma ke fa ni gbogbo gba ti aba be soro osu o na ni suratul tauba aya 36 olon ni in inda ash-shuhuri inda allahi ifina ashara shahran olorun daudaju iye nkan osu ti nbe ni odun olorun baba allah una ni osu mejila yawma khalaqa as-samawati wal ard njo do noba ni ko da to ti da sama ati le mini arba al hurub nbe nbe merin to je osu owo dalika din qayyim olorun ni iye naa ni tuma pe ese sin fesirin le fala tadlimu fihinna anfusakum e gbo si abusira yin ni gbogbo osu oju orun agaga osu owo lerin inu e abusi to nipa nbe gege bi ilana eto latodo olorun oba allah leyin naa tawo suratu baqara 189 yasaluna kana hilla qul ya muwaqidu lin nas wal hajj wa ma bira nabi lin pa iletesu so fun pe iletesu agbe kale o ma edin lati ma ma asiko agaga asiko se hajj ojo orun be pelu osu muharram o si pari pelu osu
Dhulhijja. La Benisi. Àwọn àbá wa ní àgbọ́dọ̀ ma yẹra wa wò pa fẹ́ parí ọdún tó ti pé gbogbo ètò ilé ayé wa náà láàmà rí tọ́jọ́ tá a bá ní kọ́mpìnì kátà bá ń rán tó bá di parí ọdún a lọ wá ọdítọ̀ láti wá bá ní ṣàyẹ̀wò ilé iṣẹ́ tó gbé kalẹ̀ ètò ìṣúná owó bẹ̀bẹ̀ olóṣè lọ. Àwọn tí wọ́n jẹ́ àràmójú olé iṣẹ́ iná wọ́n kọ́ report. Annual report. Wọ́n kọ́ fún àwọn àlùmọ̀ tó gbé kalẹ̀ ní alámìlú tó fún company náà. Bọ́ ṣe school ni bẹ́ẹ̀ lámọ̀ tó pé annual report. Annual report. Bẹ́ẹ̀ náà ni Mùsùlùmí náà gbọ́dọ̀ máa yẹra rẹ̀ wò ní ọdọọdún. Pẹ̀lú ìyẹra ẹni wò lọ́dọ̀ Mùsùlùmí ní ìbámu àwọn àyà kanú alùpùpáni kiri. Fún àpẹẹrẹ, tí a bá wo Súrọ́tù Aṣù. Tọ́lá ọba Àdìkọ́lá ń kọ́ alẹ́kọ̀ọ́ ní àyà 18, àyà ẹlẹ́ẹ̀kẹ́dìdínlógún. Ọlọ́ni yẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ ìnára máa ń mú ọlọ́lá pẹ̀lú ẹgbẹ́ ọlọ́ọba gbọ́ tọ́kùnlọ́ ẹgbẹ́ ọlọ́run. Wọ́n lè dáńdé lọ́sùn kó ìsì ní ìsíwájú ọ̀la wọ́n tó fún lọ́ha ọlọ́ni ẹ̀fà ìrọ̀lọ́ inú lọ́ha tàbí rọ́n ní máa ń ta àmàlò rọ́n ó lọ́nà ọba àdíkọ́lọ́gbọ́ tẹ́ bá tó pátá inú mínú rẹ̀ kò sí àṣẹ pamá lọ́dọ̀ọ̀lọ́ a ti lẹ fún mọ́sí léde inú kó láti lọ ṣe orí àfẹ́lẹ́ láti ṣe ọlọ́nkọ́ yẹ ọlọ́ọ̀bá fi ń dá wa lójú tí a bá wo alùpùpáni kẹrì ní Súrọ́tù Mujadala ní àyà ẹlẹ́ẹ̀kẹjẹ ọlọ́ni àlàmtárà ọlọ́nso ma ní ọba jẹ́ ìmọ̀lọ́rí mọ̀ ánà lọ́ha pẹ̀lọ́bà wà yà lọ́mọ́bí sàmà wà jọba mẹ́lẹ̀ áfẹ́ gbogbo ẹni sọ́mà àti ẹ̀lọ́mà máa yà kú wàlá hamza tí tàkùrù bá ti jẹ márùn àkùrù yíò ní jẹ márùn ilẹ̀ wọ̀sá jésù ohun wọn náà balẹ̀lẹ̀ ẹ̀fà o wàlá ajínàmí ń dáálé kódà náà jẹ́ tó kò kẹ́lẹ́kẹ́lẹ́ ọba tó mẹ́ta tí a bá jẹ́ ní léyìn ìgbòlẹ́lẹ́ kẹta wọn ló bá pọ̀ jù márùn lọ bá bá jẹ́ mílíọ̀n kí a máa fún kúnkà ọlọ́ni ní ìwàlá àtìlára ìlàwà máa wọ́n kódà kí a ń pọ̀ mẹ́pọ̀lú wọn àìlẹ̀ máa káánú ní ìbáyé wọ́n wà àìlẹ̀ máa káánú kódà kí a ń wọ́nú lẹ̀ mẹ́pọ̀lú wọn kí a ń wà lókùnkùn wà pẹ̀lú wọn kí a ń jẹ kùmọ́rù mẹ́pọ̀lú wọn kí a wà ní gbó pẹ̀lú wọn àìlẹ̀ máa káàrí fún mọ́ nínú àbí òun ní máa mìíràn òyìn ọmọdé kìyàmà tó bá jẹ́ àdìkìyàmà gbogbo jẹ́ ní pátá ní wọ́n lọ́ọ̀bá aláyò fún wọn nírò rẹ̀ iná ọ̀gbà ìkúlẹ̀ṣẹ́ ìyà
ẹ̀rí kò sá sí gbé ẹ bá sí mítíní tẹ́ni mélòó ní tání yíya tẹ́ ọ yàjọ pé ọlọ́run sí kọkànlá ẹgbẹ́ ọ̀fẹ́ kún ọlọ́run lè pẹ̀lú yíya sí kọkànlá nítorí kọ̀ pamọ́ fún ọlọ́run bá nìkan lá torí díẹ̀ láwọn abáyé tó wá ní wá yá tọ́tù láṣù dákẹ́ fún wa fún àpá bá wo dẹ̀sí gbónú kẹfẹ́ rọ ọkọ̀ wọ́ bàbá ń sọ́nà dẹ̀sí ìrọ̀ ń gbá ń dé bí pẹ̀lú dáàbòrán sọ ọ̀bùlà àtò àṣàbò kí ẹ tó bá yí ṣìṣìrò wọ́n náà ọgbé ìgbésí ayé lórí ìṣìrò kí wọ́n tó bá gbére lálìkà mọ́ ilé ìsìnlẹ̀ o mọ́ yí àwádá àbájọ ma kẹ́kọ̀ọ́ ta lọ sílé ẹ̀kọ́ àwádá lọ yúnifásitì lórí pípà náà sí kí lọ kọ́ kí ni wọ́n kọ́ pẹ̀lú àwọn ẹ̀kọ́ tí àwọn olùkọ́ tó kọ́ wá tẹ́lẹ̀ àti àwọn àwọn tẹ́lẹ̀ kánọ́pàá tí a ń sa ń bẹ́ inú ẹ̀ kágbótó ma máa kí a rẹ̀ mú sí mú gbá kódà tí sọ́jú tó jáde ìyẹn lè mọ yẹ́dẹ̀ èèyàn ọgbà yọmọ òun pàtà bọ́ pass ọlọ́run sọ ni kẹ́ tó níwájú ọlọ́run ẹ̀kọ́ yẹra yìí wò náà ìṣòro ń bẹ́ gbogbo náà ma gbà lè dáàmù bí yóò mú ẹ̀sà ọjọ́ ṣírò ọlọ́run sọ ni a ń bí sẹ́rẹ̀ ẹ̀sà ọba tó yára ṣe ṣírò bàbá wà jọ sí ẹ̀yọ́ níbákan náà wọ́n tó máa ìyọ́mọ̀ àádé ohun wà ìdíkùn alára ìgbé ó ní bá kan náà ẹ̀dúnwò ẹ̀wò yìí sí kí lẹ́ fi pamá má ìdákàlùkù kírígan tí ẹ fi pamá ìdákàlà yẹ dẹ́kì kí ní gẹ́gẹ́ fi pamá inú àwọn asẹ́ eré fún ọjọ́ tẹ́ pàdé ọlọ́run yóò pàdé yìí pẹ̀lú ọlọ́run àtijọ́ tẹ́ lọ fọ́ra ayé ọlọ́run kó mo dé ẹkọ́ ìyẹ̀wò náà kúrara yí ẹ̀rì àbáwọ̀ àjọ roman bùnùfà god alẹ́kàdé ìbájú ìfáàlì bàdà ọ̀rọ̀ sórí ilẹ̀ ìfòfàlà rọ́dí ọmọ àtàlà ẹ̀wọ̀n ó náà tó wọ́n sọ ní ọ̀rọ̀ rẹ̀ ó ní ha sì bú wa kúsàkùn kọ́bílà tó àṣẹ́bù ẹ ti sọ ara ẹgẹ́ ń bá lẹ́sìrò wàzí nù àbúta gọ́bùlà ń tùzánù lẹ́yìn náà ẹgbẹ́ra lórí òṣùwọ̀n kí a tó gbé lórí òṣùwọ̀n wé yọ̀sẹ̀ wọ́n náà gbéra lórí òṣùwọ̀n ó nígbà ilẹ̀ wọ́n káàkiri wà ní ẹ̀kọ́ ìṣẹ́bọ̀ ọ̀nà ó dẹ bá ti lè sílé ìdáyé tẹ́ ẹ bá déwájú ọlọ́run lọ́la ìṣòro yín ọ̀rọ̀ gbogbo náà ti ma ń dẹ́ lọ bá àjò àṣàbò àmútàkùnrin yóò ó náà ṣe ṣèrò ilé ní o ẹgbẹ́jọ dọ́là níbi tí àwọn àfẹ́sì ti mú ọ ìdájọ́ àṣàbà príncipù ká máa yẹrẹ ní wo mi ti mọ̀ nìyẹn ìṣòro ìwá rẹ̀ wá ní ìpele onílẹ́wò yán pè ní mọ̀rọ̀ nílùú alìmọ̀sára ìpele alìmọ̀lá látòlè kóòlà ìpele àkọ́kọ́ o náà ni alìmọ̀sára tó alìyẹ̀wò mẹ́yẹ̀ daily evaluation daily accountability ojoojúmọ́ every night a máa ń se yẹ nígbàmùsùn bá darí ní láti ní iṣẹ́
to je won ale tan to ki shaitan to a fe sun a wa be la igba to ti ji oji la gun mere igba mo bi la gun mere mo do tun eni si mo wo toilet leyin mo salu ala mo yara ka biji leyin ki asba to mo se astaghfirullah 1000 leyin mo lo si madrasa raka dali fajr mo ki mo kasamba ngba mo ka gba gun zaka o se ma kalam awon se olori to se ti le fi su lo to wa wo awon to ku de ka to imi ati ore mi ajo soro awon eyan leyin negative oro kan ka mi ma pada pa iro negative ni yen enikan toro owo lowo mi o si lojumo lo fun sugbon amo kan mi o je fun negative ni yen owo enikan bo le mo mu mi o si bi lo negative ni yen o wa ku gbejo positives and negative. Why pe positive ba daada lo ba poju ida lo oluko folo awon ida yen o wa origin ojojuma niyan ye bo ma se lojojuma o wa ma kunu pe oni yi to lo bai ola ti mo fe ji si olodun je o daaju nina yo sadu abe lana Paul oji oji 330 o wa yen na bi la mejo ana meji lo yan o wa se sikifa 2000 lana 1000 lo se isi wa lo ni isi wa lo ni e olodun wa ni ki ile ojo yesu oparo owo ku o gbogbo o so re yi o ni da jana lo ni buza ma se lojumo ni to fi wa di pe ose ose ojo jima ni kun ose lodo amusimi iwa le o ni lo se si ose yana pe ni al muasabatu wal usbu usbu'iyan isiru ose weekly evaluation o wa se ni usiru ose awon ke ko do kun ninu e ni pe lose yi monday bembe thursday bembe so gba we monday so gba thursday o se mi nbe to do fo ri so 30 40 50 osuju orun o je ki ya to ba inu ose ni runjima ni bi mo nbo mo ti lo kijima Imbo mo ba imamu. Se imamu ba mi madarasi ni abi mo nse ku ala mode be. Aruba Muhammad. Imba ti nse oju kokoro ti npe a ti nse aru kokoro ba si ki irojima. O le nba de si jima lasiko akoko. Yo gba la da bi ba do fi rakun mi se sara. Ni e ti wa jima. Boya mo nki jima ni 1 o'clock. Oti wa wa nbe ni gebe 8:30 o lo nba de ni asiko elekeji yo dabi igba ti eyan fi ma lu se sara ka go de mi 9:30 o lo nba de ni asiko eketa to dabi igba ti eyan fi ago se sara pe pe 9 o'clock nba de ni asiko elekeni igba to fi die se sara be 12 o'clock embade ni asiko elekanu bi gba ti an fe yin aje se sara bi quarter to 1 o le bo wa de ni gba ti imam ti be lori minbar bo se wa lori minbar o ni yan ogbalada kan kan mo to mo malaika ti ka bi an ko lada sile jima ni kan lo ko bi ko ni gba lada ko mo tete de jima nkan logo joki o wa wo ngolo de jima
Semi Allah ulimane amida ko bajima man aida loko ti oki ko bajima man bi ma de gbori ko oruku a bajima ma ti ma jo asala ma okan dide ni onya raka me ni o ni se ka ma ma o okan di straight oso di aida me to lo n baba e se to baba I ma ni ruku o si bajima o wa kiraka ka si nigba ti mo ba salama sugba abo jima lo ba inu se ko se no kaka da se re ti ma join won de ti salama da o to de ti ma ti tan patapata o de bara le rale gaga o se se nu ta du di pari osu osu ojo orun o na ni on the 29 gbogbo soju orun ni pari osu gbogbo osu le je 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 daaji 29 lo ma ma o wa se isiro osu won ko ni al muhasabatu ash-shahriya monthly evaluation o wa o di ma me ni nbe nu osu kan bo lo se ki awon aweru osun yen ojo monday bejo thursday be 13 14 to suju oro leina sara mi lu sinu osun yen inu si ro so se sara na wa be sodaka inu e ti ga lu pa na wa be osu wa re ta ru pa je osu ba wa pe osu mi gidi ogo pa ya lu ko ani kan osu kan so wa pa ya pa lu sa bo pa ri wa wo to sunu ni on the 29 soju oro ni e ma sisi wa ara re wa gbera lori isu leyin na ipele elekerin alimu asabatu asanawiya ona anua evaluation oni pe isu ododun o wa be lati ima ni won odun 1442 o se gbe to pe ti ma to n bo yo ma je 27 o se gbe la wa o wa o wo lo se lo ri la do bi le a wa ri pe awon se kan be se odo odun ni inu e ni ba wa ta to zakat kakali yo so yo saka mo saka iso do do ni se mo se do ni yo mo se ko do lo yo si o ti o ba to ye ko de abi o de be inu si o do do o ni so o do aji to lo mura ngo ba ti lo lo Si ododun o ni Ramadan. Bo lo se pa Ramadan. Bo ti mo di tu. Bo lo se be lo se pari e. Ki lo bi ba Ramadan lo, pa de lo ke bo gbe lo wo. Inu si ododun o na Eid al-Adha. Wa Eid al-Fitr. Bo lo so lo le ya bo so lo kinu. Inu awon si ododun. Awa koko ma lokun musumi o raye fun regbe ko raye furanu ninu e ko da ba nsa ka tabi ti re to se ose lo nse ni to do ma lo nse ni to so su lo nse ni e ka lo ni awon tolorun to ko po mo e o tu se se lori oro won azwajuka wa auladuka awon yawo awon mo ko so ba won abawaka abuga wa ummu to ba ni baba laye to ni ala ni ko ba baba ti are lo ko na jama jama muslimi jiran awon la ju gbe bo ba wa lo ko na jama jama muslimi ke je ke bere
rẹ̀ náà ni. A ti kọ̀rọ̀ àwọn aláìní tí ń bẹ láwùjọ bọ́lẹ̀ bá wọlé. Àwọn àdàrà mi wọlé tọ́lá fàt. Àwọn widows àtàdà fọ́sís. Àwọn tó gbé ọkọ̀ wọn kú. Àtàwọn tí wọ́n kọ̀ sílẹ̀ lóbìnrin nínú àwọn ọ̀lẹ́ àwùjọ inú bọ́lẹ̀ bá wọlé. Àlìyàtàmù àwọn ọmọ tí wọ́n bá wọn ò sí fájúmọ̀ tí ìdàgbà ọmọ olúkà wọ́n bí eléèrè kódà tó máwọn ẹ̀dá ọlọ́run bá mí òun sin adìẹ òun sin wúrẹ́ òun sin màálù òun sin lóńgbò gbogbo àwọn nǹkan tá a máa ń sìn wọ́n ti bí alẹ́ gbogbo àti bá wọn lò ìkà ń bẹ̀rẹ̀ lọ mùsùlùmí. Ìjọ kan, anábi sọ fún àwọn mùsùlùmí, ó ní dáfà láti mọ̀rá àti náírà fi hèrè. Àwọn kan sọ̀sọ̀ anábi ní obìnrin ká máa wọ iná látàrí olóńgbò, látàrí olóńgbò. Obìnrin ká máa wọ iná látàrí olóńgbò, ó sì àwọn mùsùlùmí mọ̀. Anábi nítorí pé ó ní olóńgbò, ó wà dé máa lẹ́yìn. Ìjọ máa jẹ káàkiri ara rẹ̀ torí ìjọ sì lọ máa náà. Anábìlẹ̀ ìjọ sì tara ajá wà ní ẹ̀nà. Ó ń lọ nínú gbó tàbí nínú pápá. Ó ti ẹ wá rí tí ajá yẹn náà má kàǹgà ọwọ́ àwọ̀ nínú kàǹgà wá bá fi bí ìbátá rẹ̀ mú mi fọ́ wá mú mi. Àwọn sàbí tó sì mọ́ ní ẹ̀mọ́ gbogbo nǹkan bá ti ní èdè tá a bá ti tọ́jú ẹ̀ lọ́wọ́ sanyẹ̀ lẹ́sàn dáadáa. Ó tara ajá wọ àlìjẹ́nà. Kúta tó rí àwọn àbá àkàjẹ́ tó wájẹ́ àdíṣẹ́ ìdátò lásẹ̀wó ló ń tàn. Gbogbo ilé ìpádá òun náà ń pè ní àlìmọ̀ sábà. Ojoojúmọ́, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù, ẹ̀ka lọ́dún, tọdún làwà náà. Torí ní ẹ̀ ní àbí gbé àwọn abẹ́rẹ́ kẹta rẹ̀ jẹ́mẹ́kẹ́ yẹn dáhùn. Bí kwẹ̀ṣọ́níà inú ẹ̀ wọ́n ní máa dára pàdé dámúnà mẹ́ta ààtì kí láti síwájú nínú sí olóore. Wọ́n máa dára ìkẹta sábẹ́nà bí i ààrùn ìjú orí. Àwọn sí olóore ní irú ẹ̀sẹ̀ wò lágbà ń bẹ̀. Kàmọ̀ ààyè ní kùránì faraánà ní gbogbo ọdún yìí. Kí ni àkànú àlùkwáàni, ayà mẹ́gbù, wà mẹ́gbù. Ẹ wọ̀kàmù sọ̀rọ̀ lọ́kàánà bí i ọ̀sọ̀jẹ́dúnná mélòó ní ìrúta dákìláta yẹn ń bẹ̀ yàtọ̀ tó rọrùn ayà. Dùhá gbólósù lọ sí, kìyàmù lè rú gbólósù lọ sí. Wọ̀kàmù dìrì ámìn àwòdì ìnáàrí àǹfààkínà wàtàsọ̀dáfínà wọ́n ní mélòó. Lówó dáa ní ẹ̀mbẹ̀, owó góòlù ojú níbà lọ́dọ̀jọ́ náírà. Àná sójú ọ̀nà ọlọ́run nínú ọdún yìí. Kwẹ̀ṣọ́ náà ni ẹ̀hùn, market, fún ara ẹ̀mọ market. Wọ́kàmù ní ayé ẹni súnmìnà tá a bá wò ó inú ọjọ́ ilé ayé ọdún kọjú lọ́dún 260. Mélòó ló fi gbà wẹ́ ń bẹ̀, ọjọ́ mélòó fi gbà wẹ́ ń bẹ̀. Máàkì ẹ̀. Wọ́kàn mi máa rú mi bàbá nínú inú kí a ṣe rere kí a náwó orí sáwọn èèyàn. Bí ká bùn ẹ̀lẹ́bùn. Bí ká lọ parí ìjà. Bí ká lọ bẹ àwọn èèyàn o. Mélòó ló ti lẹ́nu ọdún tọ́lọ̀ yìí. Wọ́kàn mi yẹ tí mi mọ̀ sáà na dàmú àtà. Mélòó lọ mọ́ orú kàtà rẹ̀ lẹ́kún. Táà yẹ kó rí mi ra. Àbúgbà Mùhàmmad, oúnjẹ bá fọwọ́ ra ọmọ ogun kan lórí bẹ̀rẹ̀ lásán. Gbogbo ogun yóò bá kàn nínú ogun ní ẹ̀rí pásán láàrin àkọ́kọ́ kalẹ̀. Kí a kọ́ fún àkọ́kọ́ ìbọ́lù wà ní orí ìṣọ́ra lórí bẹ̀rẹ̀ kan. Láàrín àgbà, ọmọ rẹ̀ ní ilé. Fọwọ́ ra ní lásán. Àwọn bí gbogbo ogun yóò bá kàn lórí irun rẹ̀. Pásán dáadáa. Kódà ní nínú ẹ̀
pe ti okan yan ba le tinu e le sa ma se dara so mo kan ma fora lori pelu ase olodun ko lo so ma ro wani wakam miskinin farajna anhu qurbata mele mele la laini to wa nu gbe ko to anu soro ta ba gbe soro ku fuye eri jokan won gba fa kan ni abdullah bin mubarak عالم كبير علي عار بالله علي جيني اولون كون بسوره توبو افاني ني تي دي افا سان اني اولون ني سامسا اولوو ني تي با وان لو سي اجا بمورا بي دالو ايكو اون يان داني ني لولوو ni wọ́n lọ sí ájì pẹ̀lú àwọn ọkọ̀ ni wọ́n débì kan inú nǹkan tí wọ́n kó dání ìkàkọ́ àjẹ́ dání láàyè dáàmà pàjẹ́ lọ́dọ̀ wọ́n kú wọ́n sọ sáàtàn kò sì pẹ́ ládùúgbò yẹn náà ni ọmọ kan bá dé ọmọbìnrin ni tó bá sì gbé okó àjẹ́ yẹn ó sì gbé wọlé ọba ni wọn lọ ké sí ní ọba ké sí kí ló dé gbogbo adìẹ ó ní bẹ́ẹ̀ ni àwọn òní nkankan lé ni wọ́n sì mọ̀ pé tí nira bá ti mú ọlẹ́tọ́ àti jẹ́rí òkú bèdè ìlàbí wa gbé abdullahi mubarak wá wẹ̀yìn báyìí ẹni tí ma bá kówó dání ó ní rẹ akápò wa tá a bá fẹ́ padà sáti bí síbi tá a ti ń bọ̀ èló ní ó gbé wa padà ó ní báyìí ó ní yọwa lọ́bàáyọ ó ní gbogbo ó tó kù lọ́kó fún gbogbo ó tó kù lọ́kó fún wọn inú fíkẹ́ ọ̀làwíyànú priority kí ara aláìní kára lẹ́kún olóore ló ká lọ sí ájà ìtumúra lọ lẹ́yìn bàtà ti ṣe ọ̀ràn àyàn lẹ́bẹ̀rẹ̀ àwọn àpá àkàní ìjọ́mpé pè wípé ẹ̀yìn mùsùlùmí ó dáyẹ̀ kó lọ sí múra lọ́dọọdún lẹ́yìn kó lọ sí ájì lọ́dọọdún ẹ ti lọ ọ̀ràn àyàn ẹ fi túlù ṣe ẹ fi ṣe dáadáa fún àtàlákà àwọn aláìní ọmọ orúkan òpó dáìbọn sí àwọn arúgbó látara ìgbésí ayé abdullahi bin mubarak rọ́nà ọ̀pọ̀ wọn wà ká mú bá ìsìn fàkìrìn sàdádìna fòdìlátà wàkọ̀dé na hajjata wọn ni mélòó mélòó lẹ́ntọ́ wà ní ìpọ̀jú tí ó rí náà tálákà ni tó tẹ̀yí pé àwọn bukata rẹ̀ àsìbátọ́ ọ̀kanú àwọn ẹni sáájú àwọn kan ní sínú àbídí mi ní àṣìbá nígbàjí ló ti lọ jẹ́ oúnjẹ sí ilé àwọn tálákà àwọn ọkọ̀ ìjìlá rọ̀ ni wọ́n bó ń jẹ ó wá di ìjọ tó kú wọn wà ló ń jẹ mọ́ wọ́n nígbà tí wọ́n ń wọ̀ ẹ́ ó wá rí bí ìjìká ẹ̀ báyìí tó lé ibi tí wọ́n fi bó ń jẹ rẹ̀ wọ́n wà lẹ́yìn ní wọ́n nígbà kábù jẹ́ àhìdì dàáhùn náà láhù wọ́n sọ̀rọ̀ náà wọ́n ní mẹ́lẹ̀ ló rún àwọn tí ń jagun sójú ọ̀nà ọlọ́run ò náà lásàdúrà fún lànà lọ́wọ́ bábá tí ẹ̀kọ́ gbogbo ẹ̀ lé ní gbogbo àwọn àbá islam tí ẹ̀ sí ilé tó rọ̀ dàrúgbọ́ lọ́wọ́ tí wọ́n ṣe ìrántí àwọn ọ̀tá tí wọ́n ṣe agbódegbà àwọn ọ̀tá ò ní àmọ̀ ìpè lẹ́ẹ̀ni plastine àwọn tí a ń bẹ̀rẹ̀ wọ́n wà nípo pẹ̀mbẹ̀ ní gbangba jihad wọ́n ní mélòó ní wọn lọ́wọ́ sàdúrà fún obìnrin lọ́dún yìí tó sàdúrà fún wọn tó ọ̀nà wọn lọ́wọ́ ìrànlọ́wọ́ kẹ́mi wọ́n wà nbẹ̀ ìrànlọ́wọ́ lásàdúrà fún wọn ìrànlọ́wọ́ ká gbọ́ owó fún wọn ìrànlọ́wọ́ ká máa ran àwọn ọ̀tá wọn lọ́wọ́ lé wọn lórí wọ́n wọ́n tam àmìrìn bilimaro wà náà yẹnbúnká ṣàdádì na azra wà bàrá kìnnà fúttọ́ wọ́n mélòó mélòó ní a ti ń pàṣẹ dáadáa
tien ko ba je ta kino ba na lowo ta duoti le ni awon ko ni ati a fe buju du at lo awon du at awon du ko wo ma bu won ni bu awon mi awon du won ma bu won da iyan buru ni won se se re na la si ti e be lo won la wa ti won wo pe come and see at in rokuna ese mi lo la da ninu odun sina me lo se omo mi me lo fun loyun ki e lo lo ji lowo iyawo yawo wa kam nadara da akhina nadarna me lo lo ju jam bada du awon yan ifoju buwo yan eh wa kam rajulin amrati iktabna me lo la awon yan da so won leyin bodo ko ni bodo mi ni وكم من حدود الله ان ذهبنا ملو نيو انو على الله تعرفي مكنتي ما جالي ما باي ما سسنا اوا بيبي دي اني بغاد اسكا داون ري وانا لي داون تي مو كف الكسامبل او وا في تو علي جابيا بوزيتيفز وسلبيات نيجاتيفز او اما ماكي jan pe ni ma saba ni to ba so pe nbo lohun wa ni ko se o sa se ori dada re poju aida lo to wa dupe fun lohun wa dupe fun olohun eri ninu hadisi kudusi ti abdar ni o gba mesan muslim mo ma wa nu agba ina wa bi olohun wa so ba inu hadisi kudusi woni ya ibadi eyeru mi innama ya'malukum siha lakum ah awon se ni iten se o bo bayin ko pa mo bo bayin toju e tuma wa fi ko tuma wa fi ko iya to ba di ani kiyama ma sin ni esan re je o pere pere fa man wajada khairan e ma ba da da pa de mo se ri re fa li ya'madallah ko ya rabbi falon wa man wajada ghaira dalik e baba nkan mi pade to ya to sin e fala ya lumanna illa nafsa obodo bu eni kakara eni ko bu to ba wa se siro se re san ni anu ale o wa o to ku dara no ba ko dara ale alhamdulillah yen gbe ni mo saba ije wa tele ni al musharaba o wa tun dama je mu pelu gulo do lo 1443 ma gbe ju bayi lo layna al muadhaba ndo to wa tan musharadanu ma du ni ma se olore layye al mujahada ma ma je mi ni gba lati se rere layye al muraqaba bo besaye mi ma fi olorun ba sokan layye wa lo al mushahada gbogbo ni ba be se laye ni ma ma ri olorun baba yi iyẹn ni isa anabi ko ma se ologba to n wo bi o ba jere ori o azekima eleyi ona na npe ni almartaba to kule ya bi o gaju gbogbo eleyi na npe ni muhasaba to e bo wa ri pe abulopo juru bere o wa se almuataba wa bile mu ara re wal maqaba ya ma ko ni si ara re atiri sahabe kan to mi si iran ran yen to wa ni oko to nlo to fi mi si ran yen ti oko yen ba ti nso kan talaka lo ma ka ko ma je kan atiri en to mi si isha ile yama to si yan abi lati le ma o bi si tara pe o mi si yama leyin muataba muaqabala gbogbo musharada muwaadi muwazoba almujahada almuraqaba almushahada to le die ile nise to wọn waju mi ateyi lose ni kayira o lori ba se n ba 1442 to ba dire wo katora fi lodo lonko mo kore siwaju Allahu Akbar.